Mo kí ẹ̀yin olólùfẹ́ mi Ifá Olóòtọ́ ní Nàìjíríà àti ní òkè òkun. Ojú tẹ́ fi ń wò mí ojú yóò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi etí yóò ní di. Tòfò tààrùn kọ́mọ gbégbé wò yìí kí towó tọmọ kó ya lékè sí gbogbo wa. Ẹ̀yin ẹ wò lónìí, wọ́n tún ti béèrè ìbéèrè lọ́wọ́ mi. Ìdáhùn béèrè náà màá sọ kí gbogbo wa ká wá jọ kẹ́kọ̀ọ́ bíbẹ̀. Kí ni ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ mi? Ẹni náà ní Ifá Olóòtọ́. A gbọ́ pé Ifá dà, wọ́n ní ká tẹfá, wọ́n ní ká ṣẹ́fá. Ifá Olóòtọ́ tá a bá ṣẹ́fá, tá a bá tẹfá, tá a bá dàgbàdàgbà tá a rí bí àgbà rè, tí àgbà Òṣùgbó wa bá fọwọ́ okùn lélẹ̀, kí ni tó fẹ́ ṣẹlẹ̀ sí Ifá wa? Ẹlẹ́ẹ̀kejì, Ifá tá a tẹ̀ yìí, Ifá tá a ṣẹ́ yìí, tá a ti kú tán, tí àwọn ọmọ wa ò wá mójú lè já rẹ̀, ǹjẹ́ wàhálà ò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ wa bí? Ǹjẹ́ ilé wa kò ní dahoro? Ǹjẹ́ ìpayín keke ọ̀fọ̀ ohun ìbànújẹ́ kò ní ṣẹlẹ̀? Nígbà tí mo gbọ́ ìbéèrè yìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ yànnàná ọ̀rọ̀ kan náà tí ò yé wa. Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ wípé Ifá títẹ̀, Ifá ṣíṣẹ́ àbí ìṣẹ̀ṣe wa kì í ṣe ẹgbẹ́ òkùnkùn o. Ifá tó ní àti òru kò wó ṣẹ sórí kò fi ẹsẹ̀ àṣàgèrè tẹ́lẹ̀. Adífá fún Ọ̀rúnmìlà bàbá lọ ríra mo róye lẹ́rú. Ẹgbẹ́ náà wá kí n róye, èmi ò sáwọ́ òkùnkùn. Èmi ò ní sáwọ́ òkùnkùn kí n wá àbòsìkú. Ẹgbẹ́ náà wá kí n róye, mímọ́ láwo wa, àwo wa mímọ́. Onífá ò ní jalè, onífá ò ní parọ́, mímọ́ láwo wa, àwo wa mímọ́. Olọ́ṣun, ẹlẹ́gbẹ́, oníṣàngó, gbogbo onírúnmọlẹ̀ ò ní jalè, wọn ò ní parọ́, mímọ́ láwo wa, àwo wa mímọ́. Gbogbo àwa tí à ń bọ̀ wá sílé, àbá àtà àti ẹ̀ ti délé gan ta wá wò pé bóyá pípadà sínú ìṣẹ̀ṣe wa, ẹgbẹ́ òkùnkùn la wá ṣe. Àbí àwa tá a dẹ̀ ń wò lọ́ọ̀kan náà, tá a rò pé bóyá ìpè tí wọ́n ń pè wá sí, àbí ilé tá a fẹ́ padà sí, wọ́n fẹ́ pè wá sínú ẹgbẹ́ òkùnkùn. Kì í ṣe bẹ́ẹ̀ o. Ìṣẹ̀ṣe wa kì í ṣe ẹgbẹ́ òkùnkùn. Ìṣẹ̀ṣe wa kò sí nǹkan kan tí wọ́n ń ṣe ńbẹ̀ tó jẹ́ pé etí méjì mẹ́ta kankan ò gbúdọ̀ gbọ́. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ìlú tí ò lófin ẹ̀sẹ̀ ò sí ń bibẹ̀. Òfin wà nínú ìṣẹ̀ṣe wa, àṣà wà ńbẹ̀, ìṣe wà ńbẹ̀, ìkóraẹni níjàánu wà ńbibẹ̀. Tó dẹ̀ jẹ́ pé téèyàn bá ti lè ṣe bí wọ́n ṣe ń ṣe, dandan ni kó rí bó ṣe ń rí fún èèyàn. Gbogbo wa pátápátá, àwa tá a fẹ́ ṣẹ́fá, àwa tá a fẹ́ tẹfá, àbáwa tá a ti ṣẹ́, àbáwa tá a ti tẹ̀, ẹ lọ fọkàn yín balẹ̀. Ifá ò kì í ṣe òòṣà tí máa ń ba nǹkan jẹ́ o. Ifá ò kì í ṣe ẹ̀gà, torí pé ẹ̀gà ló máa ń kọ́lé, ló máa ń fẹnu ara rẹ̀ tú o. Ifá ò kì í ṣe abiyamọ tínú bí tó ju ọmọ rẹ̀ sínú èrùn. Nígbà tí inú abiyamọ rọ̀ tán, ó fẹ́ gbé ọmọ padà, inú èrùn ò rọ̀. Ifá ò kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yin ò gbọ́ nǹkan tí Ifá kan sọ ni. Ifá tó ní eku tó fín ńlá lára fi ń ṣẹbọ. Ẹja tó fín ńlá lára fi ń ṣẹbọ. Ìkòrò abẹnú àhàlódò. Adífá fún Ọ̀rúnmìlà bàbá Ọ̀gbàládùn ẹ̀wí làtàyà tọmọ. Ọ̀já òde awo àgbàlà tí ń bára orere àgbàmílà. Ifá máa ń gbàyàn là ni. Òòṣà tó wá gbàyàn là lọ́wọ́ ikú. Òòṣà tó gbàyàn là lọ́wọ́ àrùn. Òòṣà tó gbàyàn là lọ́wọ́ òfò. Òòṣà tó gbàyàn là lọ́wọ́ àṣeèrí. Òòṣà tó gbàyàn là lọ́wọ́ ìpayín keke ohun ìbànújẹ́. Ṣé òòṣà yẹn ni ó tún wá kó ọ̀fọ̀ báyàn? Ṣé òòṣà yẹn ni ó tún wá ronú ìbànújẹ́ sí yẹn? Ifá ò kì í ṣe bẹ́ẹ̀ o. Ifá ò kì í ṣe olóore fìkan gbà kan o. Ifá ò kì í ṣe olóore òfúnni ládìí ẹsẹ̀ fi gbòdìdì ẹni lọ́wọ́ ẹni. Gbogbo orúmọlẹ̀ wa lápapọ̀ wọn ò kì í ṣe òfúnni ládìí ẹsẹ̀ fi gbòdìdì ẹni lọ́wọ́ ẹni. Ifá tó sọ pé ọ̀dọ̀dún abẹ́wé pélémbe, tẹ̀tẹ̀rẹ̀gún abìfàgbò ń dòrìgì. Ifá ní ẹwo tí adẹ́tẹ̀ ò tọ̀dọ̀dún, ọ̀gbọ̀gba ló ṣe. Adífá fún Ọ̀rúnmìlà bàbá lọ rí gbé ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì níyàwó. Ọ̀rọ̀ mo bọ́ pín in jíjẹ, ọ̀rọ̀ mo bọ́ pín in mímu, ọ̀rọ̀ mo bọ́ pín in níná, ọ̀rọ̀ mo bọ́ pín in nílò, ọ̀rọ̀ mo bọ́ pín in ajé, mo bọ́ pín in ọlà, mo bọ́ pín in re gbogbo. Ọ̀rọ̀ èmi ò bọ́ pín in apanilọ́mọjẹ, apaniláyajẹ, apanilọ́kọjẹ, abadí ẹni jẹ́, adàrin àjọ ẹni rú. Ifá gangan ti yànnàná rẹ̀. Gbogbo ìwọ tó bá ṣẹ́fà bó bá tẹfá, má bẹ̀rù, má fòyà, má sojo. Ifá ò kì í ba nǹkan ẹni jẹ́, torí pé Ifá gangan ti sọ pé mo bọ́ pé òun kó kọ́lé, mo bọ́ pé òun kó ralẹ̀, kó ṣàṣeyọrí, kó ní ìgbéga, kọ́mọ rẹ̀ ó mọ̀ kú, káyà rẹ̀ ó mọ̀ kú, kí wọ́n gangan mọ̀ kú, kẹ́mi yín ó gùn. Ṣùgbọ́n mo bọ́ pé òun apanilọ́mọjẹ, mi ì bọ́ pé òun apanilọ́kọjẹ, mi ì bọ́ pé òun abàǹkẹ́ ẹni jẹ́. Tó túmọ̀ sí pé Ifá tó ṣẹ́, tó bá dàgbàdàgbà, tó bá dògbòdògbò, tó bá rí bí àgbà ń rè, Ifá gangan ni ó bọ múlé rẹ dúró tí ilé rẹ ò fi ní fọ́.
Ifá gangan ni ó bọ tún nǹkan rẹ ṣe tí nǹkan rẹ ò fi ní bàjẹ́. Ifá tó sọ pé igúnnugún lè ya òṣùṣù dífá, àkàlàmọ̀gbò lè ya òṣùṣù mọ̀bùn gbígbà, tẹ̀ǹtẹ̀rẹ́ lè ya òṣùṣù mòye, ògbólógbò oyún yan abìdí sì rí dúrà fún ilé eré ọmọ rà nífẹ̀ẹ́, ilé eré kì í fọ́, ilé eré kì í tú, àṣìṣe ilé eré àṣìgbà ni, àjèrè di ọlọ́nà ọ̀nà, bèrè bá ti ń gbà yín wá eré a máa gbọ̀n ń bọ̀, àjèrè di ọlọ́nà ọ̀nà. Kò sí bó ṣe ṣẹ́fá àbí tó tẹ̀fá tó wà dàgbàdàgbà tó rè bí àgbáre tí fá yóò wà balẹ̀ rẹ jẹ, ni ó wà pọ̀ ọlọ́mọ jẹ, tí ó wà pọ̀ ọláya jẹ, tí ó wà bà gbogbo nǹkan tó filẹ̀ jẹ́. Ifá kì í ṣe bẹ́ẹ̀. Kàkà bẹ́ẹ̀, Ifá ó tún máa bọ́ tún nǹkan rẹ ṣe ni. Ògbófá tó sọ pé labalábá mìnìrà adífá fún Ọ̀rúnmìlà, bàbá òjò ìyá agbamọ lọ́wọ́ ọkú. Ifá gbà mí o mo ké mọ̀ gbà èèyàn tó bá ní agbanilà gbà. Nígbà tó ti dàgbà tó ti dògbó tó ti rè bí àgbáre, Ifá yóò tún máa gba nǹkan rẹ, nǹkan ní rẹ yóò máa gbà lágbàáyé ni. Nǹkan ní rẹ Ifá ó tún máa bọ́ ràgàbó ni, Ifá ó tún máa bọ́ ràtàbó gbogbo nǹkan rẹ ni. Ìyẹn Ògèdèngbé. Ẹni yẹn wá béèrè wípé ó dá o, Ifá yẹn o, kí ni ó wà ṣẹlẹ̀ sí, kí láà ṣe sí Ifá yẹn? Mo fẹ́ràn béèrè o. Àwọn àgbàlagbà sọ̀rọ̀ wọ́n pòwe wọ́n ní gbogbo òòṣà tá a bá ń ṣe tá a bá mójú ọmọ kékeré tó, òòṣà náà kò ní pẹ́ parun. Òòṣà tó ń sìn, nǹkan tó ń ṣe tó ń jẹ́ kí iṣẹ́ rẹ lọ síwájú, tó ń jẹ́ kí iṣẹ́ rẹ kó máa tẹ̀síwájú, tó ń jẹ́ kí nǹkan rẹ kó máa lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Ilé rẹ̀ rújú, òde ìlú rẹ̀ ń tòrò, kò sí tó burú bí ọ̀rẹ́ wa kó mójú ọmọ rẹ tó. Bẹ́ẹ̀ ni, kó mójú ọmọ rẹ tó ló dáa, kó jẹ́ kó ọmọ rẹ ó mọ̀, kó jẹ́ káwọn ará ilé rẹ ó mọ̀ pé ó nífá, ó ṣẹ́fá, ó tẹfá, ó gbà, ó tẹ̀, gbogbo tó jẹ́ règùn fá gbogbo ẹ̀ ló ṣe. Nítorí wípé òpólé kì í yẹ kí ló dúró, ohun tá a bá fi pilẹ̀ lé, ohun tá a bá fi ṣẹlé sílẹ̀, agbọ́dọ̀ jẹ́ ọmọ wa ó mọ̀ ni. Nítorí pé nǹkan tó ń ṣe yẹn kì í ṣe nǹkan kọ̀kọ̀, kò ń ṣe nǹkan tí ò dáa. Káwọn ọmọ rẹ náà lè bá a ṣe mọ̀nà táwọn náà ò tọ̀, ohun tá a bá ṣe láyé ẹni fi ń gún gẹ́gẹ́, kò sí tó burú bẹ̀ tá a bá fojú ẹni mọ̀. Ṣùgbọ́n nígbà tó bá dàgbà tó bá dògbó tó bá rè bí àgbáre, Ifá rẹ ó ní orò tí wọ́n ó ṣe sí. Bẹ́ẹ̀ ni, ó ní orò. Orò yìí ò ní ṣe pẹ̀lú nǹkan kan nú ẹ̀yà ara rẹ. Torí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ wọn rò pé tán bá ti tẹfá, àbáwọn bá ṣẹ́fá tán bá kú tán, wọn ó gé apá àwọn, wọn ó gé ẹsẹ̀ àwọn, wọn ó yọ ojú àwọn. Kì í ṣe fá o. Bóyá nǹkan míì lẹ lọ rèé ṣe ni o. Ṣùgbọ́n tó bá yẹ pé Ifá tá a jọ mọ̀ yìí ni o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó ní orò tí wọ́n ó ṣe. Táǹfààní bá wà, àwọn awo lè lọ sí ibojì rẹ kán lọ ṣe ń bẹ̀. Tí ò bá dẹ̀ sí oore ọ̀fẹ́ bẹ́ẹ̀, wọ́n á ṣe níbi táwọn babaláwo bá wà. Wọ́n á dẹ̀ ṣe bí wọ́n ṣe yóò dẹ̀ rí bó ṣe yẹ kó rí. Ṣùgbọ́n tó bá jẹ́ kó mọ̀ ló mọ̀ pa nǹkan tó ṣe, ó ṣe ṣe kán má ní irú àǹfààní yẹn, ó ṣe ṣe kán má ní irú oore ọ̀fẹ́ yẹn. Kí dẹ̀ ni pàtàkì orò náà? Ìtùfá ní ètò, ìtùfá ní orò tí wọ́n á ṣe sí ike Ifá tí olóògbé fi sílẹ̀, kó lè bá a ṣe tùbà, kó lè bá a ṣe tùṣẹ́, kó lè bá a ṣe rọ̀ fún àwọn ọmọ òkú láti lè jẹ́ kí wọ́n láǹfààní àti tẹ̀síwájú láti máa bọ ike yìí lọ. Ẹ rí i pé mo sọ fún wa wípé Ifá kì í balẹ̀ jẹ́, Ifá kì í dalérú, kàkà bẹ́ẹ̀ Ifá máa ń tún lé ṣe ni. Ṣùgbọ́n a nílò láti gbọ́ èdè ọ̀pẹ, ká gbọ́ nǹkan tí Ifá yìí ń sọ, kí Ifá yìí má bàa máa fọhùn òdì, kó lè bá a ṣe máa fohùn ẹ̀sọ̀ fún wa. Ọ̀nà babaláwo wọn á ṣe bá yín tu Ifá yẹn. Mo sọ fún wa wípé tí oore ọ̀fẹ́ bá wà, wọ́n á lọ tu Ifá yìí ní ibojì olóògbé. Tí ò bá dẹ̀ sí oore ọ̀fẹ́ láti débi ibojì náà, wọ́n á ṣe kí ni, wọ́n á tu Ifá náà lọ́dọ̀ babaláwo. Ó lè jẹ́ olúwo bàbá yín, olúwo ìyá yín, ó lè jẹ́ olúwo tí yín gangan, àbí kó jẹ́ babaláwo, wọ́n bá yín ṣe orò yìí. Tó má dẹ̀ ti tu Ifá yìí tán, ike tí olóògbé bá fẹ́ máa mú lọ́nà ike rẹ̀ á sọ fún babaláwo, wọ́n ti mọ bí wọ́n sì gbọ́ ohun yìí. Eléyìí tó bá fẹ́ filẹ̀ fẹ́yìn ọmọ kẹ́ ẹ tẹ̀síwájú láti máa bọ, kó lè jẹ́ kí ìrìn àjò yín kó lè tẹ̀síwájú, á sọ fún yín, ẹ dẹ̀ máa bọ Ifá yìí lọ. Eléyìí ò ní ṣe pẹ̀lú àmú apálẹ̀, àmú orílẹ̀, àmójúlẹ̀, àbí dandan ìkan nínú àwọn ọmọ òkú dandan náà gbọ́dọ̀ fà sílẹ̀. Already tá a bá mọ tó jẹ́ àǹfààní Ifá, gbogbo wa náà lájọ máa jà sí pé èmi ni màá gbà Ifá bàbá wa, ìwọ ló gbà Ifá bàbá wa. Ló ṣe jẹ́ wípé Ifá tó kù bá filẹ̀, gbogbo ọmọ rẹ̀ pátápátá àná jọ ní Ifá yìí, àwọn ni yóò jọ máa wúlò fún, àwọn ni wọ́n jọ máa ṣèbọ fún. Fún di eléyìí, Ifá tó tẹ̀ àbí Ifá tó ṣẹ́
kò ní tó jẹ́ ewu kankan tí ó ṣe fáwọn ọmọ rẹ̀ nígbà tó bá lọ tán níwọ̀n bá àgbà tó bá ti jẹ́ kàn mọ́ yóò mọ kókó nǹkan tó ń ṣe táwọn náà dẹ̀ ń ṣèbọ fún un. Ifá tó tẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú wípé kó ba ilé rẹ jẹ́, kó ba ọ̀nà rẹ jẹ́, kó ba dúkìá rẹ jẹ́. Ifá kì í ṣe òfúnni ládìí ẹ̀sìn gbòdìjẹ yẹn lọ́wọ́ ẹni. Ifá tó sọ pé ikin wẹ́rẹ́wẹ́rẹ́ ni kí ò tó lú, ikin kòǹgbàkòǹgbà ni kí àrẹjà, àtinúkọlà ni kí olúkú mọrọ. Adúrà fún ìmápò ológun lárẹ̀ràn, abò fún ìmáwọ̀ ológun lárẹ̀ràn, dúrà fún dòṣùmọ́ bí inú àgbàmìrògún, ikú pàmápò, ikú pàmáwà, ọwá kun iye wa dì mọ́sùn, ẹ mọ́sùn kó le, ẹ̀yin ọ̀gbàgbé ẹ mọ́sùn kó le. Tó túmọ̀ sí wípé ó wà láyé, Ifá yóò máa ṣe légbè lẹ́yìn rẹ. O ò tún sí láyé náà, Ifá yóò tún máa ṣe légbè lẹ́yìn rẹ. Ifá tẹ́ ẹ ṣẹ́, Ifá tẹ́ ẹ tẹ̀, ẹ mójú àwọn ọmọ yẹn tó, ẹ mójú àwọn ará ilé yẹn tó, kán lè bá a ṣe sòrò tó bá yẹ kán ṣe fún yín lẹ́yìn tẹ́ bá lọ tán. Ṣùgbọ́n o, Ifá tó tẹ̀ kò ní ewu tí ó sì fọmọ rẹ, Ifá tó ṣẹ́ kò léwu tí ó sì fọmọ rẹ. Pàtàkì orò tán fẹ́ ṣe fún ẹni wípé káwọn ọmọ rẹ ó lè bá a ṣe láǹfààní láti lo Ifá rẹ kí n tó jẹ́ ọlá ọlà àǹfààní àánú orí ọ̀fẹ́ tó rí ibi Ifá tó ṣẹ́ nígbà ayé rẹ káwọn ọmọ rẹ ló lè bá a ṣe rí. Fún díẹ̀ yìí ìwọ tí bàbá rẹ bá tẹ̀fá, ìyá rẹ bá tẹ̀fá, àbọ̀ bá ṣẹ́fá, tètè gbé ike wọn lọ ṣe orò fún wọn kó lè kọ̀ntínú láti máa bọ Ifá yẹn lọ. Ìwọ tí ara ilé rẹ bá tẹ̀fá àbọ̀ bá ṣẹ́fá, ṣe kí ni gbé Ifá yẹn lọ sọ́dọ̀ olúwo rẹ àbí babaláwo rẹ kán ṣe ìtúfá yẹn kó lè bá tùbà kó lè bá ṣe túṣẹ́. Tẹ́ bá ti wo fídíò yẹn máa ṣe rẹ̀ ire o.